ìbà Olódùmarè ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé ọba táyé rọ̀bì àgògò Àṣàkẹ́ mo tún dé o Àríkẹ́ ló gbé mi jáde ebi bọ́mọ bá dá ká wí bọ́mọ bá dá ká sọ Àríkẹ́ adúmáadán o ọmọ tó dúdú bíi kóròsìn Àríkẹ́ o òní lọ́jọ́ ìbí rẹ ìbànújẹ́ òní jẹ́ tiẹ̀ gbogbo tó bá ti ń dáwọ́lé yóò mọ yọrí sí rere ni ìbànújẹ́ òní kẹ́yìn oore fún ẹ láṣẹ Olódùmarè Àríkẹ́ o tẹ́tí ẹbẹ̀lẹ̀ jẹ́ kó gbóhùn ẹnu mi ìsẹ́yìn ni ó ìwọ lọmọ sẹ́yìn orò ọmọ ẹbẹ̀ dín mọ̀kọ ọmọ asẹ́ tí ń mú mi tó dára ìwọ lọmọ ọ̀dánlá mọ̀sọ̀ ìwọ lọmọ ọ̀dàbàmọ́dí ọmọ sẹ́yìn mọ́lẹ̀ ebi ìwọ lọmọ ògidì mọ́gbà ìwọ lọmọ odò ògbà tó là sẹ́yìn já tó gbónílé tó gbàlejò ìwọ lọmọ orò mi ò gbági ìwọ lọmọ orò mi ò gbọ̀pẹ̀ ìwọ lọmọ orò tó ń gbagbágùdá ìlú ẹ̀yẹ kìkì ẹ̀gàn kìkì àpọ́nlé níbi ojú tí ń bú ń tó jẹnu lọ bèrè kó tó wọ́ ni wọ́n ń jẹ́ níbi ewé pákí tí ń jẹ́ Àríyíkẹ́ tí pòpòrò ń jẹ́ bẹ̀lẹ̀wọ́ tígi oko ń jẹ́ Olúwọ̀nrán tí àgbàdo òjò ń jẹ́ Tọ̀pàbọ̀dí ẹ̀yin lọmọ orò mi jó ẹ̀yin lọmọ orò mi yọ̀ ẹ̀yin lọmọ orò tó ń kùn yùmùyùmù Àríkẹ́ o ṣebí kékeré sẹ́yìn òwúlẹ̀ ká àgbà sẹ́yìn aṣọlẹ̀ ń hun ọ̀dọ́mọdé sẹ́yìn òkèlè ṣe Àríkẹ́ o bó ṣe lékún lọ́jọ́ orí lónìí o kó lékún lówó kó lékún lọ́gbọ́n kó lékún lálàáfíà àtàìkú balẹ̀ ọ̀rọ̀ Àríkẹ́ o wọn ò ní fojú sunkún rẹ ibi ẹgbẹ́ rẹ bá ti ń náwó ò ní bá wọn nájú láṣẹ Olódùmarè ọba Àríkẹ́ o tó bá dọdún tó ń bọ̀ ó mọ̀ fọdún yìí dùn ní láṣẹ Olódùmarè happy birthday to you Àríkẹ́ Adé.